mana ma fun be aye gbe we ma e mana ma fun be aye gbe we la fi an e mana ma fun be aye gbe we ma o e mana ma fun e mana ma fun be ata le gbe we ma e mana ma fun be aye gbe we ma o e mana ma fun be aye gbe we ma o e mana ma fun be ata le gbe we o e mana ma fun be aye gbe we ma o e mana ma fun be aye gbe we ma o e mana ma fun be aye gbe we ma o I'm not going to do it.
azo azo owo ni wan ani omo asa wo ye o so wo sa omo na pa o ni ti o uwe agwa ya pa e piju agwa me wa gbeni uni ni ma o ni bebe beje ije ki to lo se ma deri egi e ba ni se da ku me se me so da ku me ti yan fu ti be se yan o ki yan na yan ke baba ti ka ah o ba pa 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 gun ale yen o ba gun ale ra inu re se wa agbo e uwe o mo no ya pa le wa na ri uwe o ke pa le wa na ri o ba so le uwe Papa, yepa. Dora pa, yepa. Ruda igamo koko bebe. Dobe fwa, dame. Dora pa, pa. Pa na do kuya woka. Da no kuya pa. Ya pa lo ha do pa. Mama de do pa. Benu wata e ban. Eri o wa lo se. O wi ga mama koko bebe. O ibe fwa. Be mo da pa ni ko la ruwa mi o. O pa gbogbo ma e wo. Ruda we, e so ya fe. Lo ri la wa la giro. Tudu ni e won. Diga su weku, e fe gun egun. Ni e ga ki e me. We, yi je da bi e. E mi o pa ero ni e yan gbo e. Ora ga igbo gbalo ke mi ni e yo bodi igbo ke. Ara e we, bo bi me, apa bua. Ni e ri e me. E ba unu gbo e. E ba unu gbo e. E ba unu apo. E ba unu apo. E ba unu apo we. We. E ba unu apo. We fa. Opa. Ama na pa opa no. Olokuna, o ke aso pa so e. Ero ki aje, we go here bi la jo wona. E o ka mo here le le bi la jo wona. We. E bo ya pe ni re buna, o bo ya pe ya je. E bo ya ro kori pe, o bo ya je. Ha? U ga ti oloku ele oloku o, oloku o, ona me gbo mo na gbono. E ye no. Ha? E ye no. O ba ke o ha nu, o ba ke mo me wa, o ba ke ru ku o do. Iju e na igbe e wo me. E go pa lo di o je ki mi o yo se ma jere gbe. Dano dere amwe to tena le fisi ye la fisi yo bo wa gwedi uni ye ni ma une yi iwe ya de be no lo la ri o to be no na we me oge be no wa ri a oje o di agbo kuse o di na pa kuno bere agbo mi e bo pa ro no korjo le rebo na e ku e ha o kuna do o pa po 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 o ba ke hewe be le ya ku mi o gwe do pa yo wa re ta ba gwe mi o ya pa ki je me bebe kwa mo na o ri are mi la se papa o ma je beri o papa gbo mi ma wo goda ije apa ti alele uwe ti alele yo be fawa bu ni o ni waye gbo pa ka mo kun ma me we me ko pa mi adol li ye la de ngwa we unu e lo keke ni to be bu we uwe ya de beri ya e do ngwe alele pa agwa e gege wa gona wa lu gbo gege alele wa suwa o di alele wa le ye wa le le ye la u bo ka me la o Ba mere meje. Ire meje je meje ti le tobe lo dupe. Aye kunyi we na da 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 ba da ba bo kiye. Ale mbe mo ku eduga. Seri aye. Weru dimme. Na wo. Ha? Ayo ko de na yi. Ori epo awa kuga. Wo so di be epo. Wo so di oko wa epo. Wo lo di ele ke epo. Me jaje we. E so ro no mari go ya koko. Ya da me na. O na ya de gwe mu ne. Iya igbe no siye no gwe na no fias koto. No da we. E ro ga je o da bi me. E ro ga je. No na bi o we kia. Ni ma yi. Apo ki we we ma yin o e no. Yin.
Oh,
No, Mr. Bow, Tita. Planning, you have to buy a
agbe ma bi ara nu sin ege aria na mi o sa ba wa bi oyin na iya wa ju dia me bi e fo me sin mo ha bi ami e wa le bo ka fo mo o ni tenu tenu ni de ni gele tenu tenu wa ta ni pa e o mo ni ti we ge ka mo o me mi so ki mu mu to bo ni wa na mai ko alo de na ni de na no ki wo ya ni ani mi le ma wo ni ka mi no ki we e mi o bo olokun o ka pe mo na do toge ma wele a gba le oku yi e gba na mi bu e jo pa mi gbe o ma we re e be e wa wo wo pa ya re ha wo ya re e wi ni ka ma wele no nya wa na no di wa na bu ku o re wi do la na o je di akin are gbe so ore o gbe zo le o ka e so gbe pe dia o ti ga ri o ti pupa e ba o lu mi we be o e ba o lu we be eh o ma ko ma lo no mu e go de na ba do ka ima o lo ku mo kan gbo o ma ke ke na me we wa ni ma gba ro wa o re ya ta le ni me ma e we ri mo so ru wa o wa na mu ni me gba o ri won na o ku mo be ka mi a ni e won me fi aye na do mi a ko wi e we ri nya de iya mo me fi aye ti ka mo lo kuno ya pe mo hun ya o lo kuno ba ka fi aye je ko gbani aja fi aye pe ni nda ya pe ta bu na ma mi gbe gbe e fono ti e ko e gbe agba ko to ru ya la wa na wa mi gbe mo ya pe mi ru wa na ti so se mo de so fi wa jo we ni awo gyan ni wo go wa e o jo boru we mo bo ji wo eh o so me bo ya pita o gbe wo bo ta lo pa ru ta lo bo awo gyan ni ni wo wo ga bo ne bo e yo no ta si ma ya yo me be ja gbe ni awo ja me je bo ji pa lo ti ta lo bo ni o pa ele ba bo gbe ta we e ge ya ya ni ni mo ya ni ja ji ki ri mo ja ji ki ri lo je bo ti fe e ya do a ti ji to la jan da bo e ni we ji na we ka mo wa we la lo di re di o o ka america de America kid. O ka beta ti godi. Je nu ya ti won, na ni we da America kid ya. Eh Jonah Oji. O je di are. O ba mi re o bi pa. O ja ka mi a we mi re di we ni o. O ni a ti ta bi o. Ta ba ga me to ge. E ma na ma su o bi a je gbe wa ma o. E ma na ma su re a je gbe wa la ti a. E ma na ma su o bi a je gbe wa ma o. Ya lo ki a do wa o. Gbe yi se una molokun una ju fun so pa lori ri gbogbo agbogbo we wa ti jaje take ti bo ka aba se kiri sele ke ide dai pare wo pa de o ya ri no pa ojo de ti me mi fi ni ani akun ni ya mu ede if mu ikun ya mu ede pare wo pa e mo ya ni no pa ojo ya we me kian o be a je gbe wa ma o e ma na ma su be a je gbe wa la tian e ma na ma su be a je gbe wa ma o
Oh, you know what, Pierre? I'm fan of your mouth, Pierre. Oh, Pierre. Oh, Pierre. Hey, go on, Pierre. Ibe don't know the idea. Walk well.
Mais maintenant, il y a un peu de temps. Donc, on va voir qu'il y a un peu de temps. Mais maintenant, on va voir qu'il y a un peu de temps. Il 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 y a un peu de temps. Wa libella wa beti di oko wa laja ke iri aruja we no do kuma wa re ki meke miyan bi abinyare wa de ke ni ki abinyare wa se ke ni na ri ba keka a pe ma fi we ma we miyan ni san yuto to ro ke mo wa meni adu ane ne jo wa ke ero menu ma e be ni ya ma se mi ana ni na nu ma dagbon ma me dagbon ma me a do kuma wa ra re tema onu weru grabi la yin wa ra re we we ten Et Narima, Narima, là, c'est là. Il y a un peu de temps. Je vais vous dire que je vais vous dire. Et quand il y a un animal, on n'a pas Allô, Bao! Allez, c'est au père. Il y a un mousse. Hein?
o se gbe ta gbe bo ri e mi o gbo e o di abo o se gbe ne mo mi mi ani mo ni mi o gbo o se gbe di gbo e gbo e gba ni mo se gbe mi be tele bi ona ye boy Ale, ale, oko, ale. Kilo de, kilo de.
ewúrẹ́ wa bá kí bíbá yìí. Ewúrẹ́ yìí kí ló ṣe fún yín? Kí n sọ fún yín, ìyá àjẹ́ ẹ rí ajé ẹ̀. Ìyá ìkà. Káì! Ọwá zéwì, ọwá ìka. Ọmọ mi àìka. Ọmọ mi tàmà. Gbọ̀ngàn àka. Ẹ ra àka ijú ẹ̀. Ìkàtà ìkẹ́rẹ́ kàtẹ́ kìí ẹ̀. Ìkàtà ìkẹ́rẹ́ kàtẹ́ kìí ẹ̀. Gbẹ̀, azọ́ àgbò ẹ̀. Gbẹ̀ àmì ọ̀. Gbẹ̀ àgẹ̀ ẹ̀. Ṣé àzọ̀ kí àgbò ẹ̀. Gbẹ̀ àgẹ̀ ẹ̀ dí kàtẹ́ kí àkọ́ ẹ̀. Gbẹ̀, gbẹ̀ àmì kàtọ́ kí àkà. Kàtẹ́ kí àkẹ́ ọmọ ọmọ gbẹ bí ẹ gbẹ bẹ gbẹ bí ẹgbẹ nìyà ọmọ ọmọ bí ẹmu pẹlú ìyá nìmú ẹ. Ìyá àjẹ ẹ rí i. Màá jọ ilé ọkọ mi ni mo wà ṣe rí bí ìlú yìí tó wọ ọyàn mi ewo ní ti yín. Wọ́n ní bí ẹ fi náà wà bí a. Bọ́ọ̀gì tánà ọ́nì mi àtàlù wẹ̀ bá bọ́ọ̀gì tánà. Mi à ẹnu mi ẹ sára mi náà dàtú wà gbẹ wa. Ọ̀bùn bá ru ẹ̀wọ̀n àwọn ọ̀wọ̀ iná pa lóbi mma. Bí wàá yẹ yẹn tọ́. Bẹ́ẹ̀ni yẹ ẹ̀. Ló yẹ ẹ̀. Ló yẹ ẹ̀. Yẹ ẹ̀. Báyìí. Bẹ́ẹ̀ni yẹ ẹ̀. Yẹ ẹ̀. Yẹ ẹ̀ máa bọ̀ ẹ̀dá àwọn ẹgbẹ́ yìí. Bẹ́ẹ̀ni ọmọ ọgbọ́n máa gbẹ bí ẹ̀. Ọmọ máa gbẹ bí ẹ̀. Ọmọ gbẹ bí ẹ̀. Ògùn ẹ̀ dá máa. Ògùn ju ẹ̀ máa. Ògùn a bí o jẹ́gbẹ́ mi ò rò pé ẹ nọ́ mà. Ìdàgbò ọ̀nà àpamọ́. Bọ́tà náà a sì jẹ́jú jẹjẹjẹ débi ilé àtàlù ẹ̀bà. Ayé mọ̀ máa. Ẹ náà máa. Omi náà sọ̀nà. Káyì kí n gbé. Bọ́tà tí wọ́n dàpọ̀ gbọ́ kẹwàá. Kí n gbé. Ẹyìn kò mọ̀ náà. Obi mẹ́rin. Ayé obi mẹ́rin tó. Nwé náà máa tó bọ̀ ẹ̀. Àwọn náà máa tó àwẹ̀ o. Ọ ọ́ tó gbé yú ẹ ọ́ tó gbé gbẹ̀wẹ̀ o wọn náà máa tó gbẹ̀rẹ̀ wọn náà máa tó gbẹ̀rẹ̀ o ọ́ tó gbé yú ẹ ọ́ tó gbẹ̀ gbẹ̀wẹ̀ wọn náà dàgbọ̀ fẹ́ ẹ́. Wà á wò ẹnu ọmọ alọ́ náà máa ń lo àwẹ̀. Orí kan mi kọ̀ orí kan mi kọ̀ alọ́ náà máa ń lo àwẹ̀ ẹ̀wọ̀n ẹnu ọ̀fẹ́gbẹ́ta mà ẹ́ ẹnu ọmọ náà sìn fanasi yọ pa ọ nasi yọ ka gé ti ta lóri. Ẹyà fi ebola mi. Ọ̀gbìn wò náà. Ìdí ìgbà rí ẹwà yé. Ẹnu ọkọ bí ẹ ọ̀tà gé bẹ ẹ ẹ lọ sí ọ̀tà gé ẹ lùkọ bí ẹ nọ̀ máa ọmọ rẹ alóbi nọ̀ máa. Bọ́dọ̀ náà bọ́dọ̀ náà bọ́dọ̀ náà lọ gbọ́ àwẹ̀ lọ́gbọ́ ẹnu ọmọ náà lọ́wọ́ àwẹ̀ yìtù wẹ̀wẹ̀ yìtù wẹ̀wẹ̀ ẹ èmi nìyẹn ọmọ ilé ìwòsàn àgbẹ̀ náà nílé mi yóò ṣàgbé aná máa wẹ ọ̀ọ́ta máa wọ ọ́lé. Ẹ̀yìn máa tiẹ̀ bọ́ nínú ẹ̀bọ̀ ní ibú wa wà á sínú ògbú ẹ̀. Kí ni mo máa? Orí mẹ́nu di o. Ọlọ́run mi o, ẹ wá gbà mí lọ́wọ́ obìnrin yìí o, ẹ wá gbà mí o, ọlọ́run mi o, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ìyá yìí ẹ ṣọ́ra o, kí n sọ fún yín, ẹ ṣọ́ra. Òwú yàn ayé gba yà gbọ́ a. Ẹgbà gbẹ̀mẹ̀ gbà gbẹ̀nà tẹ̀ ẹgbà mọ́nà ẹgbà ẹgbà fi àgbò gbẹ̀nà mímẹ̀ jẹ́wọ́ ẹ̀nà tẹ̀ ẹgbà gbẹ̀nà tẹ̀ ẹgbà. Obi ẹ̀dọ̀ àkọ́mẹ́dọ̀ kò dé ṣe é. Obi ẹ̀dọ̀ bí ẹ bá yẹ ikùn mẹ́lá gbalẹ́gbẹ́ gbà àpálọ́dẹ̀. Wá o wúwo kí á lérò ní ebò rí ẹbò báyìí. Ẹbò. Ẹyìn ìta náà wúyà á rí ẹbò báyìí. Bẹ́ẹ̀nà tẹ ẹbò. Ẹbò alẹ́ gbà. Bẹ́ẹ̀nà tẹ ẹbà. Gbogbo ọwọ́ ẹ̀bọ̀! Gbogbo ọwọ́ ẹ̀bọ̀! Ọlọ́kùnrin àná òun ni wọ́n lọ́kùn. Ọlọ́kùnrin àná òun wá wọ díẹ̀. Wá o wọ. Ọmọ àbá mi kalẹ̀ fún mi. Ìwé mi ò nínú ìwé náà kí á tó bu ẹ o nígbà náà á di àgbọn yá gbọn ìwé fẹ nínú ìwé náà má ni wọn tó bu ẹ o wá mi o. Ẹ o mi wọlé ìgbè wá ní ìgbè ní ìyá ẹyẹ rí ìgbè wá. Ọ̀hún tẹ ẹ̀hún ẹ yẹ èso wọ ní ohun dáhùn náà wà láti èso wà má mi bọ́ ọ̀nà ẹ̀ nọ̀ máa wọ́.
Fire for my mommy to bath. What am I? If we want your mama, maybe. Be quiet. I don't make way. A boy can't no mama within your own in your mama foot. What am I only like a cook where I can find? Me! Thank you, wet though! Yes, wet it! A chapel, why? What? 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 Abelaza, iye ogai nu de nu do amoloku gba ona mo ade wa na a di ya won loku ni ha de ni ta ma e una wa bo na du du na fujo wa I emi ne wo se ti mu jo wa we na wa se mu una mu jo wa ge mo e ona a mo afa ti won na ona I wa bele ze di ko do na ona na I don't like the way your mother is treating me in this now. That's okay, that's okay, only say go inside. Ima unu mo gbe na da re mo bo ma di ye olukun na e je mi pe wa ja nyo la wa o abeleze abeleze ni kodo abeleze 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 ni kodo abeleze o kodo I meje abeleze abeleze ni kodo abeleze o kodo I meje mujo wa o abeleze abeleze ni kodo abeleze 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 ni kodo abeleze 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 ni kodo abeleze Ana ma je jerupe Abeleze abeleze ni kodo abeleze Ara to ta je gwogwogwo Abeleze abeleze ni kodo abeleze Ara to ta je nyenyenye Abeleze abeleze ni kodo abeleze Yo sa no gwa
Wọ́n mọ̀ ẹ̀gbẹ́ wà mọ̀ bòbò wẹ̀ jẹ̀ wẹ̀ náà.
fún ajẹ́ wẹ̀ wẹ̀ jẹ́ o. Ẹ gbọ́ ẹ mú wẹ̀ wọ́n náà. Bàbá mi. Jẹ́. Ẹ wẹ́ pásọ́nà. Ẹ yà á tàmìyàn. Iye yà á tàmìyàn. Wà á jẹ́ o. Ṣé ọmọ ọkùn o. Ẹ lọ́ ajé ayò ní owó. Nǹkan mi ẹ̀rọ máa yá ẹgbẹ́ tọ́kẹ́ gbé. Dúwọ̀ bí ẹwẹ́ wọ́n á dúwọ̀ bí ẹwẹ́ wọ́n á jẹ́ wẹ̀ jẹ́ o. Àjẹpọ̀ lókun ló mú omi ìwà lókun ọgbọ́n lókun oorun lókun oorun. Ẹ máa wọ ọbúkan. Láọ̀ àìjẹ̀dọ̀ yóò mú oúnjẹ lókun mú ọ̀wá ni àjáwọ̀ lókun ẹ̀. Ó sì. Iye láọ̀ àríwá wẹ́ sí. Ságe dábí ọ̀nà àríwá. Ságe bọ́gin olókun mi. Di mama imi gbọ́ rárá náà wà wù ní ìyá àdó mi o. Pẹ̀lú wa titititi, ó náà wà gògó lókun wa. Olókun ni mẹ́kúwó. Mẹ́kúwó eléke àwọn akébi o. Ẹyá gbọ́ ọgọ́ ojú sẹ́gẹ̀ yóò náà. Ìlà ìyá mọ́lọ́kù wọnú akẹ́yà. Wọ́n mú ọwọ́ wọ́n mú ọwọ́ rẹ̀ a. Ọmọ kan wáyé alẹ́ mi bà wọ́n lókun. Ẹmọ yẹn lìdú àtọ́wé máa dọ́tọ́ bà wọ́n lókun. Ìyá súnmọ́ iya wọ́n yẹ yìí ọwọ́ ẹ̀yà mọ́lọ́kọ́ wa tí wọ́n wọ́n ni mẹ́ pa náà. Iye iwọ nù pa bẹ́ẹ̀ gbọ́ ẹni báyìí máa tún àpà. Ẹ mi wọn àmì náà rọ ọwọ́ náà bẹ́ẹ̀ bọ̀ fúgbọ́. Èmi nílò àwọn ẹ̀jẹ̀ ìwé wọ ìyá ẹ̀ wọ́n ṣe gbọ́n náà. Làákẹ́ lókùn ẹgbẹ́ ọdẹ ẹjọ́ ló wẹ̀wẹ̀ yìí. Nínú iṣẹ́ wa dín ní olókun náà nù wọn olókun náà wà nù wọn olókun náà kọ́ gbòtàgbé ìwẹ̀ wà áyà kùnà olókun. Máa lókun olókun wẹ̀ máa rìn mọ́nú akẹ́. Ṣáàgé ṣáàgé. Iye ìtì mẹ́ ìtì mẹ́ wá yóò mú mi náà. Ṣáàgé ẹgbẹ́ kọ́lọ́kù mọ́nú igbe ni kí ni mẹ́mí náà gbéra yẹ yà jẹ́rẹ̀ nù mẹ́ dọ́ tẹ́mẹ́ bẹ́ẹ̀ mẹ́ kú ni àtẹ́gbẹ́ náà kẹ́rẹ́ òdeba kẹ́rẹ́ òdeba rẹ akpọ̀kọ́ kan fi tọ̀dọ̀ bíi mani làákẹ́ ọjà mọ́lọ́kù rẹ. Ọkọ ẹ̀ nàlọ́ di àkọ́ ẹ̀ o. O tẹ ẹjọ kó àlọ́ di àkọ́ ẹ̀. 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 Mimi wa bẹ olókun gba atawọ ìlú dẹ iye ní gbódà la ọdọgbọn ni a náà yìí nù ẹ. Ìwà kẹkẹ kẹ ọsùpọ̀ wẹ olókun náà di àwọ̀ wẹ wọ́n yẹ olókun di àwọ̀ wẹ yẹ kí ọdẹ àkùdà gbódà la ọmọ ẹnìmẹ olùmẹ náà ti wẹ yẹ wọ àwọn yẹ kẹwọ. Yóò ṣàlọ bọ adíyí. Ana alokun wa bọna lelo yan. Ẹni jẹ́ mẹ́sùn ayé olókun ẹ̀ sàn. Ó yẹ bẹ́ẹ̀, ó yẹ bí, ó yẹ mọ̀mí, ó yẹ zẹ, ó yẹ akú. Olókun wọn pa, ọ̀hún gídà, ọ̀hún ṣèlú, ọ̀hún gbọ́wọ̀, ọbẹ̀ yẹn pa. Ṣé ọ̀hún ṣe kankan náà fẹ́ pa ọ̀là bọ́ọ̀sì, ọ̀kẹ́ bọ́ọ̀sì pa ọ̀là ìwà rẹ̀ wá tẹ̀. Ẹ má yẹ wẹ̀. Iná yẹ kún jẹ. Ṣé wàá wù
Ona olokun na ni a owo ti me pian na ha wo ti na je na yo me gbe na na u bi ya wo ti na je na yo me gbe na na ha ti o mo ko ara o de ma le pe lo po mo bi a de pe lo ogu a igiga wo ti se lo ma yo me gbe ha da pe o la la ko de so ti yo ba da gbo lo ko me ka Koji, ba sunu. Le mi mi. E ti do so so lati ka mi gbe. Iyo ku me bubu a. Awa we. Wa we gale imo ebo le le gbe mi. E ma ku me ko a. Awa I amon we de ko ni wa. E o je bo ni. Okay, o ti na pa bo e ke na ti. Ye tene le bobo ni a. Imu fo a, mu fo a o je. O ma me ke ri ule ya na me ke ni mo le le gbe la. Imu fo. Wa we so na mu fo a. E passe ma o wa ire mo na ya de we akia ma in se va de le nu we I de bo lo ku we fo ani ya ma gba lo we ken lo si we ke gbe I mi do yin am akabo bi age do so le bo aji a wo lo ko ma ya de fe fe nu wa ge na e ya agba be ya ko a ni le pastor we mo de bo mo po o wa se o coach e ko